ati se wa laruge ajogo ni gbogbo ojo aje Monday ajogo agu meji iyen ni United Kingdom ajogo agu meta osan ti Nigeria ajogo nko ni logan o tun ko ni nimogi ajogo omo loju oloju mari jawasi ajogo ijesa nile elenira teka ajogo iwo lorun a fi ran ajogo soro ti o bi soro de Kajogo la mi fashu mo ni kajogo to ye kajogo iya itu ye to ti de ile loko kajogo takota gbogbo ti ya omo de pelu agba eni o si ti ma tun de iyo kajogo pelu omo loju oloju mari kajogo Oro ishiti kajogo ito asigo to nko ni logan ri kajogo lori my sweet FM 97.5 kajogo nko ni dogbon kajogo ounbe asa ati se wa laruge kajogo ni gbogbo ojo aje Monday kajogo agu meji iyen ni United Kingdom kajogo agu meta osan ti Nigeria kajogo nko ni logbon o tun ko ni nimogi kajogo omo loju oloju mari jawasi kajogo ijesa nile elenira teka kajogo iwo lorun a fi ran kajogo soro ti o bi soro de kajogo la mi fashu mo ni kajogo to ye kajogo gbogbo le patamo ki yin e mo ko afi dibale ni behun oro isi ti yin na logbo de to alaragba yi da fun gbogbo omo araye eto to nko ni logbon to si tun dani leko lori igbesi aye omo eniyan eto alalubarika ti n gba fati ise yoruba laruge kakiri agbalaye gege ba ti mo pe yoruba lo ni ka soro ka fako mo okun yo yoruba lo ni ka pon ni le pe lewa ede e dakun e wa kan fidile kajo gbadun ara wa eto na mo waye ni gbogbo ojo aje lago meta osan tile Nigeria titi tun mo waye lago meje osan tile United Kingdom o lori 97.5 Sweet FM na ni latowo omo yin ore yin aburo yin omo loju eledun mare na ni mo un kesi okunrin takuntakun ti sisi aki omo jesa to kura lu olobi ka je fora un di agamu ebe yin lo mele ni ate ka yin lo mele ni ewele ijesa ori di isana ile lo meru wa yin ti imunaro oko teni gbola ni yin omo aduro woje ni mo dede ede elobi yi ba won soro ni jesa e te ti bele geke mo gbe to ta wa eti te fi n gbo wa oni di abuko ni kan yin e ni de ru eyin eto oro isi ti yin na ni e mo gbo ito yen tun ti de ile loko kajogo takota gbogbo ti ya omo de pelu agba eni oro isi ti ma tun de iyo kajogo pelu omo loju oloju mari kajogo Oro ishiti kajogo ito asigo to nko ni logan ri kajogo lori my sweet FM 97.5 kajogo bẹẹni ọrọ ìṣítí dé kọbitikọbiti kọkọọkọ ìtùkàn ìtùkàn tó ń kọni lọgbọn tọni sọnà dánilẹkọọ tó ń dánilárayá pẹlú àṣà ọgbọn ìmọ àti òye tó ga jù ètò alára àgbàyídá tó ń gbé àṣà àti ìṣe yorùbá lárugẹ ní gbogbo ìgbà ọrọ ìṣítí pẹlú ọmọ yín ọrẹ yín olólùfẹ yín asọrọ gbayì ọmọ lójú olódùmarè tí ò ní sọrọ tẹ láì ní gbogbo ọjọ Monday ọjọ ajé ní aago méjì ọsán fún gbogbo olùgbé United Kingdom aago mẹta ọsán fún gbogbo àwọn olùgbé Nigeria lórí ìkànnì yín my sweet FM 97.5 ọgbọ́n àti ìmọ̀sodo sínú rẹ̀ láti tọ́ wa sọ́nà àti fúnni ní ìmọ̀ràn àti láti gbé àṣà wa lárugẹ síwájú sí i ẹ lè gba application my sweet FM sórí android àti apple fines yín tàbí kí ẹ darapọ̀ mọ́ wa bí a ṣe ń ṣètò lọ́wọ́ lórí facebook youtube àti instagram tàbí kí ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +44744072192 3 tẹ̀ sójú ẹ̀.
file. Ma yi kuro, omo loju olodumare, ma ba eto so nile. Oro. Isiti. Daniláraya pẹ̀lú àṣà ọgbọ́n ìmọ̀ àti òye tó gajù ètò alára yídá tó ń pín àṣà àti ìṣe Yorùbá lárugẹ ní gbogbo ìgbà ọ̀rọ̀ ìṣítí pẹ̀lú ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín asọ̀rọ̀ gbayì ọmọlójú olódùmarè tí ò ní sọ̀rọ̀ tẹ́ láé ní gbogbo ọjọ́ Monday ọjọ́ ajé ní aago méjì ọ̀sán fún gbogbo olùgbé United Kingdom aago mẹ́ta ọ̀sán fún gbogbo àwọn olùgbé Nàìjíríà lórí ìkànnì yín My Sweet FM 97.5 ọgbọ́n àti ìmọ̀sodo sínú rẹ̀ láti tọ́ wa sọ́nà àti fúnni ní ìmọ̀ràn àti láti gbé àṣà wa lárugẹ síwájú sí i ẹ lè gba application My Sweet FM sórí Android àti Apple Fine sí yín tàbí kí ẹ darapọ̀ mọ́ wa bí a ṣe ń ṣètò lọ́wọ́ lórí Facebook, YouTube àti Instagram tàbí kí ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +44744072192 sójú ẹ̀ file máyikúrò ọmọ lójú olódùmarè ma bá ètò sọ nílẹ̀ ọ̀rọ̀ ìṣítí. Ṣẹ̀tìrì kọ́ ṣẹ̀tì dàmọ̀ ṣán ti já yín sí. Bàbá mo wá dúpẹ́ o, ọ̀pọ̀ ṣùpá kú o. Hello. Baba mo wa dupe o. Gbogbo ṣuba fun o. Sara re be. Oyika osu. Oyika osi. Gbogbo taye n pe si ni. Gbogbo teni yan pe si ni.
Jako yẹ ni oyigi igi mi oba ido apanla to sayero o bere de oba to le pa tani kan o le ji oba to le ji tani kan o le pa emi dogan oba pete aloyin lo emi dogan ni oba to daye kayo to be alo fun mi o na ni o tun mo be gba tani kan oba ni simo alo fun mi Aribi Rabata, Araba Ribiti, Obinu Wundi Ashola, Obinu Omo Eni Opon. Hey, Atiche, to do ifi paro. Hey, Atiche, tayi kobi remi. Beyin ba ti mo po lorun ayo ni baba wa eje ka ju mo ko ni ayo yi ijoya eje ka jo o mo mo lorun e ti je eyin to ba ti mo po lorun ayo ni baba wa eje ka ju mo jojo ayo yi iwo ba ni gbekele ni loluwa to si ni dani loju igbagbo ma se si emi bi ninu okan re rara Kusama bi more oluwa han Ijoya eje kajo Ka dupe lowo Olorun oba mi da lo fun wa lanfani lati ri ojo to Adupe dupe adupe pe oko Ijija ijija lotun o ja lo se amo ku dodo wa pelu ola laura O tun mu wa ri ojo aje eto Kila ba se majoti tori pe bi ko se pe akolaye ka fi orin eyin ka fi ope ka pogo folo baba olorun laura mi ni orojo ma ore mo lese majo majo ni tori pe mo se bo nile mo se ba lejo mo se ba lomode mo se ba lagba lagba oluwa ti se iba lade lade iba won ojoye mo lo jani lorun iba omode iba agba iba onile iba lejo eje ki ba mi se wọ́n ní bẹ́kọ̀ ló bá júbà alẹ̀ ó di ọ̀dọ̀ báyìí kílẹ̀ lánàá mo júbà yín o gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ àgbà aláyé mo júbà gbogbo yín pátápátá ẹ má ṣe bínú tó pẹ́ díẹ̀ kí n tó wọlé lónìí a ń ṣe àwọn ètò kan náà lọ́wọ́ ni àmọ́ a ti yanjú rẹ̀ náà dùn láṣẹ ọlọ́run ọba mo kì í lẹ́ṣọ́ lẹ́ṣọ́ mo kì í tológun tológun gbogbo ẹyin tó darapọ̀ mọ́ mi lórí ètò ni mo kí pátápátá bá a ṣe máa ń ṣe náà ní gbogbo ọjọ́ ajé monday lélẹ̀. ọ̀rọ̀ mi ti dá sọ pé hallelujah mo yege ó dá ó dá ó dá ó. Michael Ade ni orin tí mo fi wọlé yìí tí wọ́n pè ní baba mo wá dúpẹ́ bẹ́ẹ̀ bá rántí Michael Ade. Ẹni lọ́jọ́ ajé ọjọ́ kejìlá oṣù kẹfà nínú ọdún 2017. June 12. Bẹ́ẹ̀ bá rántí June 12 ní Nàìjíríà ọjọ́ tó lápẹẹrẹ ni. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run apẹẹrẹ rí náà ni kò nínú ayé ti gbogbo wa.
And that out woman lorry again sorry king mark register a roti law repete. I can't write by me to now. Bonica could draw any apoco. Latif mock and do a latte. Sister me wrong girl like the major JP. Sister, I'm for look at your soup and you look you, Baba God. Olajumoke Moka, I don't love Bram, okay? Mr. Rasun, I'm waiting on Timmy. Prince Adi Adi Baba, me a share. Isaac, I did me right, but I'm to Canada. Sister, I'm here, me at the boom. Zano, but you pay a share, carpus or eight. Latin, no Egypt. Osuba, I'm doing canoe, didn't why he did a good day. And he only looked me or do my own 30 to America. I'm buying for go follow about me. And you come one, you come on. I laughed like a baller could get in Belashi. Osuba, you canoe, didn't why he. A Latin ain't one who wanted to go. Mammy, I bet I can hear me for King Shalafia Lewa, not if you like if you are gone. Yeah, Mamma Mori Shalafia Lewa, we will link her into Houston, Texas. Follow Prado, maybe more Shalafia Lewa. Don't you have for such in a castle? A poor Domiji Meta. I should know what I do, Ding, Cabios, Shalafia Lewa. JCMC, are your digi. Mo fi akoko yi ki kabiyesi sayid olabilekan Ibrahim ori ade gbogbo ti island lohun ma bere majo comfort mi lo la re gbe sola e kabo sori eto ma bere majo princess fat iya ba ma e seun ma bere I am the first o ye ko bere kojo oji Olakemi Tolulo pe Adedeji Olanike Balogun Nikki Malik. O ka wo eso ke kojo. Michael Ade ore baba ko bidi gan. Sister mi fo luka Yusuf eyin loju baba God won se adua kan ba ye se modupe. Ami ase idumare. Oluwatun Olorun fun mi ke omo layo. O dupe. Eni Ola Akande. E Jesu jo dada. O ye koko. Beatrice. Alaji Tajudeen Ashanti won wa pelu wa lori eto loni ore ti Jesu se laye Zainab Odupe ka o ye June 12 ojo Akinfade yan Robert Alex tell us ori e ka bo sori eto ore vini omo ya Jesu shala fi alewa bogna eniyan soro teni begin loju ya pa odun temi ta to seun akin muleya o si ye prince baba to se akin se ye promise yo ni baba ade joke to lulo pe oladi pupo ye lulu alujo tell us only shalafia lewa ki bobo omo olorun mu jojo e fi tayo tayo joda e gba mi pataki wa ida kan ni igi borobo àwọn kan wà lórí ètò pẹ̀lú wa àjọ ṣètò lónìí ni àbáwọn náà ṣe darapọ̀ mọ́ mi náà ni mo tún rí wọn káàbọ̀ sórí ètò ẹwẹ̀ má jẹ́ kí n dán spirit yín ẹ jẹ́ kí n pàlú ìdànà kí n tún gbé mi tó gbóná fẹlifẹli wọlé. Ní sọ̀lọ̀ ní mò ń ṣe àpátárí Aisha Next Church ẹṣẹ́. Sister Mojisola Faroye. Akin Kumi Sadiq Oyerede. Musiba Wazan. Ẹṣẹ̀tẹ̀ darapọ̀ mọ́ wa. Akin gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà rere. Tàbí kí n sọ tó gbogbo àwọ ọmọ Nàìjíríà rere. June 12 ó jẹ́ ọjọ́ tó lápẹẹrẹ. Ní ìlú wa Nàìjíríà. Bí olówó wa ṣe ń rántí Chief MK Abiola. Bẹ́ẹ̀ bá rántí ọdún 1993 lọ́hùn-ún. Títí wọ ọdún 1994 ẹ̀yin náà mọ nǹkan tó ṣẹlẹ̀. Àsìkò náà ni wọ́n di ìbò tí Chief MK Abiola tí wọ́n wọlé. Àmọ́ pẹ̀lú bó ṣe rí àti bí ò ṣe yẹ kí nǹkan rí gbogbo ẹ̀yin tó bá rántí nígbà náà lọ́hùn-ún 1993 June 12.
àti 1994. Àsìkò tó lápẹẹrẹ ni ní Nàìjíríà. Mi ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ torí nǹkan tó ṣẹlẹ̀ kìí ṣe nǹkan tí gbogbo aráyé faramọ́. Kìí ṣe nǹkan tó dùn mọ́ àwọn èèyàn nínú ńgbà náà lọ́hùn-ún. Bẹ́ẹ̀ bá rántí ayé NRC àti ayé SDP, bí mi ò bá gbàgbé. Kábíyèsí Saheed Ibrahim Ọlámilékan ẹ ti ẹ rántí nǹkan tí mò ń sọ dáadáa. Tèmi lolúwa ọmọ Bukola Akinwálé, Alani Adé Olúyọ̀mádé, àwọn tí wọ́n lè sọ ìtàn June 12 náà ni. Àwọn náà ò kéré ńgbà náà. Ọlámilékan Fìjàbí, wọ́n darapọ̀ mọ́ wa lórí ètò. Ibrahim Mùsùlùmí òdodo pátápátá ẹkọ ògbẹ. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ àwẹ̀ yóò gbà jápẹ̀ láṣẹ ìdùnmọ̀ rẹ̀. Àwẹ̀ di mélòó bá ìṣe ń kà láìpẹ́ ọjọ́. Ọgbọ̀n ọjọ́ ó pé. Ó gbọ̀ngàn tí à ń gbàdúrà fún lásìkò àwẹ̀ yìí yóò bọ́ sí fún wa pẹ̀ láṣẹ ìdùnmọ̀ rẹ̀. Àánú Olúwa, àánú Ọlọ́run, àánú Àlá Òràbí yóò jẹ tiwa. A ní ṣorí burúkú, a ní Báláyé fọwọ́ tì í nídìí. Ẹ ṣàmí kẹ gbé tó àdúrà mi. Adédọyìn Adékúnlé láti kàtá àkàbọ̀ sórí ẹ̀tọ́. Ọlájùmọ̀kẹ́ Adùn Ọlábúra mi. Àwọn ló kọjọ́ mẹ́wàá báyìí. Mrs. Fat wọ́n ní àwẹ̀ di 17. Ẹ ní àǹfààní láti jẹ ẹ̀bùn kan lórí ètò lónìí. Màá sọ bí ẹ ṣe máa jẹ́ fún yín tó bá tásìkò. Màá sọ nǹkan tí ó ṣẹlẹ̀. Mo ní kí n máa ti ayé fẹ́lẹ̀ sí i lára ní tẹ̀mọ́ kó mọ wo Akínyẹmí Bọ́dì yìí lọ. Gbàs gbòs, ọ̀rọ̀ ayọ̀ jẹ́ kó pọ̀ jọjọ lórí mi. Alájì Tajudeen Ashanti Ìṣọ̀lá, mo kí yín. Mo máa ń gbádùn yín gbà gbogbo. Kò sígbà tí mo pè yín tẹ́ẹ̀ kì í jẹ́ mi. Lẹ́kan Karim. Gbogbo ẹ̀yin ti Canada mú kí yín pátápátá. Ẹ̀yin ti UK mú kí yín, ẹ̀yin ti America mú kí yín. Ẹ̀yin ti Australia náà mú kí yín. Ibikíbi tẹ bá ti láǹfààní láti máa wo ètò yìí àbí láti máa gbọ́ mi. Mo kí yín. Ẹ ní rí nǹkan gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ máa ṣàmí lọ́dún yìí kárí ti wá ṣe. Kárí bá ti ṣe ká lọ́nà gbígbà. Báàrí Abíọ́lá Akínyẹmí wọ́n ní màá sanwó Akínyẹmí tí mo máa ń lò yìí. Wọ́n ká mi at last. Kò sí wàhálà màmá. Mary Adéyẹmí láti Austria mo kí ẹ. Èèyàn tèmi pàtàkì. Moses O. Moses. Wọ́n láwọn náà wà pẹ̀lú mi. Ètò kan ètò ọ̀rọ̀ ìṣítílélẹ́ yìí látọwọ́ ọmọlójú Olódùmarè. Èyí tá máa mú wáṣẹ tí gbọ́yìn gbogbo ọjọ́ ajé Monday láti ilé iṣẹ́ ẹlẹ́rọ amètìtì My Sweet 97.5 FM. Èyí tó kalẹ̀ sílùú London. Gbogbo àwọn táàjọ ṣètò lónìí pátápátá ni mo kí. Gbogbo àwọn aláṣẹ ilé iṣẹ́ My Sweet FM. Títí tóbi tó rẹ ọ lọ́wọ́ bọ́tìnì àti àwọn ọmọ ojú ẹ̀rọ wa. Ìdíje mo fi ń bẹ̀ ń lé agodo pẹ̀lú mi lónìí. Ẹ láǹfààní láti rí èmi nìkan ló lè rí. Ẹ̀gbọ́n ṣe ń gbádùn mi. Khalid Aishina ọmọ mi Bẹ́ríọlá. Júmi ọmọ Lọ́pẹ́ Brown. Fásilẹ̀ Àtàdé Tutù Okun Adé. Aṣíwájú Alhaji Ramón Lawal. Ẹ̀yin gbádùn mi.
alodo ade obi bi bo won ni aku aku gbe emi wa reyin osu pe lase olorun asiko to ye ka mo dunu ka mo yo na lele asima legbe kan ka ba toro fun anu olorun ka sa fun ese gbogbo patapata gbogbo n ta mo to le fa ese ka sa fun iwe mimo temi so fun mi pe eyan ka le wa ninu ese ka fe ko re ofe ko mo po si bi alujo ina ni nka alunga sa ba de dot alajun ka do labra akirogun victor mu polaji adewale Moses O. Moses, that is South Africa. Moses O. Moses, I invite I want to one in South Africa. Come on, that one. What do you do? And you shall click the share button. I'd be invite friend. That is for you. And my invite I want to come on, that one. What do you do? Ashimolo Tajudin, Mori. Eto to ni pepe yo gbomo pon ko gbe nka nu mi studio ati fe so mi lenu oni kini kan na a lo ni gbogbo gba ibile radio tiwa be a se n darapo mo mi lore to ye ma share si wo lu yin so je wi pe mo ti ni bango awon ti ni amo eh mo ti ni bango o se mi bi ijo lodo Olawale suri enu ose o tun ya eyin ti ni pele abi bo ni eyin ti ni pele professor akindelo e je ki n se adura kan fun gege be ti won to ni ojo aje monday adura pataki kan wa ti mo fe je ka mo se funra wa eni lojo aje monday adura kan pataki wa e ladura wo ni e je n gbe soke Eni lojo aje je ko wole mi o e sa te wa adua je ko wole mi o owo ko wole mi owo tutu wole mi manjere abi omo tutu wole mi manjere owo omo pela la fia o baba je ko la wole mi o baba je ko la mi o agbe tin gbere pade olokun mo gbere pade olokun mo aluko tin gbere pade olosa ko mo gbere pade olosa mo je ko wole mi o ile tebe omo loju lojuma ni ko mo gbere owo wa wole mi o ere omo ere oro je ko alubarika ku baale oro o mo gbe wale omo tutu won emi nikan ko ati odo yin te ngbo mi na omo tutu wale mi isin le ma ni bobo yin na ti wa too selfish ohun omo pela la fia ti enikan lo mo npe mo ara re ni gbogbo igba je ko la wole mi o alaji wa ida kan ni ato mo re ni la to temi dire je ko la wole mi o owo tutu wale mi ma jere se omo tutu wale mi ma jere na owo omo pela la fia o baba je ko la wole mi o babi je ko la wole mi o Lami le kan fi jawe. Kola ko wole wa. Ija
mo to mo gbe alejo pataki kan wa sori eto loni baba alejo pataki to je wipe ilu mo ka ni won je kire wole won gba yi ka akiri ilu europe lo won gba yi ka akiri london titi to fi da america ti canada lo lati naija na ni won tin ba bo titi tolo ba mi do fi kadara wipe kan ba de nu uk ti won fi kale sibe ti won se nlu to de je fun won be baba e la le jowo ni mo gbe wa rewole mi o yo baba ni omo loju pastor alaji oluwo rewole mi o baba ki se mi na ani aje ogun so oni so oboji gbere wa fun mi o ni kata ase mo le o taju din e mo pe mo da yin atomo re ni la pe temi dire e le soto lorin mo ki yin ka bo tani mo peri e ko la wole mi o alaji wa ida kan ni igi boribo e ko la oruko ye ya yin lenu o baba oba fuji la wona e ko la wole mi o ma gbe won wole laipe yi tutu wole mi ma jere o ko ni ka fun ile ka fi sadua fun ra wa ni tutu wole mi ma jere dije mo fi ngba ti a ba nseto bi a se gbe won wole sori eto alejo wa pataki fun teni ma ju orin kan si na lati owo king wayi idakan ni be se da pa mo mi e ma se aisi wall yin eto to ni o leke nka o wa la e mo mi se rara Ola Shade Afnor lati Japan e ku jo meta. Ka kide agbanlaye ni won tin wo wa lati Malaysia. Lati Philippines ala ni Adeluyo Made. Eyan temi atata. Lati China. Upgrading Kenny wa lori eto pelu mi. Adewumi dami lola Ayaba. Ayaba Oyibo won se a video. Ola wole mi o. Owo te mi se a video ya kan. Demu yin pela se eduwa re wole mi o ola ko wole gbogbo wa je ko la wole mi o ba gbe alejo mi wole na amo kin to gbe won le je n pa orin dana kin fi orin alejo gangan kin fi gbe awon gangan fun ra won kin fi gbe won wole se ti ri bo se ti da mo so ti ja yin si o je ma ni toro so ti bi to yin le ti ibi ba ri ba lo lori apa ma le lo dije mo fi ba n gbe alejo wa wole Sejiri bo se ti damo so ti da yin si Ani sejiri bo se ti damo so ti da yin si O se nla ni toro lo ti bi to ile ti bi ba ri ba lo lori apa ma le lo E ma fi we ra won o te won jura won lo Mo ni e ma fi we ra won o te won jura won lo A o ni fi le ra we o la e bi And if you find way down like me, go find a girl who won't lose you. I want love, and not me. I want to put your love on. Set it down. Isoju ota o ma pele aye se urere ma lo ma lola isoju ota o ma pele aye se urere ire bi omo bibi bi mo to rira o ile kiko ile yawo sise isoju ota mi ma pele aye se urere ma lo ma lola isoju ota o ma pele aye se urere Akonioso jo lo Jesu Bari basu jo lo Jesu Oja babu ti abata lo sun tele Eyin to ku fi na ma to de ka to ni re yo kire na je ti wa
ni body boss. So lo Jesus. Oba de Marius. So lo Jesus. Oja ba kodi abata do tun tele. Alejo wa tin wole boss le agodo. Oba to de. Kaboni le yo kire na je. Alaare o je da pepe yo gbo mo ko gbe nkan. Lore to tun ni. Ise ko lowo sati ra money. Emi o tara ise. Walai. Ori n wole simi lara. Emi o toro ise. O se odije mo fi. Ana Olorun sohun sa ni emi toro. Kini wa lo lai sohun sa ni apa ore. Ba n gba lejo mi wole. Tolo ba sara o. To ba n para o. Aye ojo bi ba ni o ti lo. Awo ti mo n lo yi, awo lati owo alejo wa ni. King Waida kan ni. Sara o. Me ni so title e fun yin because o le je pe question ta ma bere gan ni ele ni e je ebun won ni nkan to fe fun yin aye so ta o bi o lo me ni so title me de ni so year to jade ta ma so ro aye so ta o bi o lo ora ni keji aderunke ali olaja bi anu olaja bi anu. Anyway, je pe baba gan wole fura won wa le agodo pelu wa to we kabo sori eto e ba gbohun soke e da tolo o to ngbo tabi to ngbo tabi pelu omo to ngbo to mo o pelu ara to si lori ti o tun lowo mo bi en lo fa ida mu eni robili ala ni no ba ida. Dakuma faye damu awa. Dakuma faye damu awa. Awa. Dakuma faye damu bubu wa. Dakuma faye damu awa. Emi la kon ni wa iti mi a bolade. La mo loju olodun. Oba Fuji. Jagara. Ni gbogbo Europe, gbogbo London. Ale mi na ni eni kokoko. Ta ba so pe mi ni bolade wa iti akon ni. Omo elo mi ko. Nile loko omo ilu ni gbogbo Nigeria gbogbo London omo ilu mi ko eyin temi e ko gbe o emi king boy da kon ni olomo loju olodun ma pe mi o emi go ni gbogbo London gbogbo Europe gbogbo Canada omo loju olodun ma re soro soro omo won ni ilu le sawajo se mo dupe olodun gbogbo olodun ma re gale je bi ti yin emi gale je bi ti yin o ki gbogbo awon eyan mi ni worldwide olomba kojo awon ta ngba ni emi wa to bere olon aja pare endu na tayo ami ase ani wa ola la ola wala ko ila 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 si ase o le tu e ba wa daruko yin ni kikuna fun awon eyan wa ti won wo yi ati ti won gbo yin to ra kan wa lori radio ti won gbo yin awon kan wa to je pe ori Facebook na tin wo yin awon kan wa to je pe ori Instagram na tin wo yin awon kan wa to wo yin lori Twitter kaakiri social media ko se n wo yin kaakiri niyan lo ti so e ba wa ki gbogbo won patapata ka bo sori eto e daruko yin ni kiko fun won to ba yin ki loruko mi akon ni wa yidi ni abolade emi ni ki wa yidi akon ni Oba de moyin bolade master music tun ni mi o mo je so fun won pe oruko ti ko oruko master music music master mm1 ni gbogbo ero patapata ba mo so pe mi na ni akoni won ni fe lo mi se mi ami o mo ki gbogbo eyin lolufe mi o e to wo mi lori Instagram lori radio lori Facebook ni gbogbo bi ki bi ta ba tin wo mi Olorun awo la ni osu ta wa yi gbogbo apata nta ma je Olorun ni fi won wa o amen emi wa se mu ku lo laye o ola la ola wala ku wa ila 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 ola e se we kabo sori eto ojo mo so fun mi dada oko alaide ise ko lowo sa ti amoni emi o toro ise emi go toro se anu olorun ba le mi na fe ai lohun sa ni apa ore alaje kabo sori to le kan si
Any Alhaji Waheed Akani King Igiboribo King Waheed Akani Igiboribo Bademori ba se se lele eyan na nkan meji fun wa kini itumo Igiboribo kini itumo oba ibo ni oba Ademori na ti jade wa e ba yan na meji yan na o do ba tese se oluchi se mu dupe Igiboribo yen o wa lati igba ta koko bere se nitori ko si nkan ti olorun le se laye ti o ni fi nkan dada si pe iwo na se nkan bayi yo le ku eleyun ni oro se fuji ti mi so npa yi o se ki ran kankan lo ko mi ni fuji kire salaye yen ko le se awon eyan dada olorun lo fi se iran mi lati primary school mo ti be ti ni lulu fun theater ni all this primary school e do ba mo awon to mo ati ma gbo mi igba la ma nko kori o aye yo fun mi lomo kan gbe isire kori bo to ri bo to orisa ewe mi rodo gbo mo ti sire ewo ba ko bo pare emi ni ma lulu fun awon theater yin ninu school an ta la se competition ka ki ba ti do secondary na o yin lo be na won ko fuji airport baba mi on ba mi po pe ma se kini kan mo bo kini mo le se kini yan ti wa ninu eje mo lo jo ni yan kan ton pe mo ru fadi sa o si wa laye si kini je po mo lo ngbe ni leyin e ko se po ko mi se ki le yo enu ko lanu baba ngbe ton ma se yan ta po mo group kan mo le so pe o ku tin ba yan kan se ki se ko da se fun ra o tun ba to lo so pa ti ko to awa atawon yan na wa ni idaire kekere kan pa to de ti wa lara mi tele bi awa bi merin marun ba ya nibe ni yan ibi ti Igiboribo ti ku ori yan pe o bo lowo osi o bo lowo awon ni si o bo lowo ya Igiboribo Igiboribo o bo lowo osi o bo lowo osi o bo lowo awon ni si o bo lowo awon ni si Igiboribo yan o ti yo ni yan bo se ri o ku oba ade king oba ade mo ni yan ni dile wa oba ni wa dile wa and from classic Oba ni wan dile wa. Oruko mi Abolade Ademori. King Waheed Akani. Ibi ti kike ti jade lati le. Lo ti fi ni joba fuji leko. Gbe ni ma ko ni pe ta lo ba akorin. Wa yo ko ayi na orosu lo ba akorin. Ti ko ri yen dan lati eti. Ni mo ti nko. Ko to di pe mi ti wa de London na. Àwọn ọgbọ̀n wọn tún fi mi jọba àṣìmá wẹ́ oyè yẹn òkúta mi tún àwọn ọmọ tó bá gbàrọ̀ ọlọ́run òkúta mi tún àwọn ọmọ tó bá tọ́bílù tech entertainment òun náà máa gbọ́ báyìí tó ní pòfúta mi ń lu ṣe ọ̀rọ̀ sáà bọ́rọ̀ ọba Ademori ṣe yọ nìyẹn àwọn èèyàn fi mi jẹ nílùú iná gbàrọ̀ àwọn ọjọ́gbọ̀n tọmọṣẹ́ tọmọ o da e se ate boro oba ade morin se je o na ni ati gbo ye o arele aye seun re ile bi omo bibi bi mo to yira o ile kiko igbeyawo sise awon tin gan ya pa sori eto ki ma paro jumi omo lope brown o ni king Waheed Akani mi one love ainke tauriz won ni I know him very well ainke tauriz won ni asaudin school amuto lagos island ile lo àwọn tó mọ̀ yí délé wọn gbórí wọlé gidi wọn ni ọlátúnjì lọ́sìn wọn ni Akani wà ìyá Obama wọn ni confam kó máa lọ bẹ́ẹ̀ wọn ni ló ṣe kì wọn láti amẹ́ríkà Houston Texas wọn kì í ta ló tún wà arówó lò zainab títí lọ pẹ́ àwọn náà kì í alani ade olúyọmọdé taylor shirley yemi adigun láti canada wọn kì í gbogbo wọn ló wà ní orí ilà tí wọn darapọ̀ mọ́ yín gbogbo wọn ló ń kì í Alhaji Tajudeen Ashanti gan wà lórí ètò pẹ̀lú wa wọn ní àbúrò wọn àtàtà ló wà lórí ètò lónìí. Kódà ká mọ̀ fi ọ̀pá pọ̀ ọ̀lọ̀pọ̀ ọlọ́pẹ̀jọ ká mọ̀ gbọ́dọ̀ lọlé olóòró. Bó o ní gbogbo wa ló mọ iṣẹ́ tí ẹ̀ ń ṣe. Gbogbo wa ló mọ iṣẹ́ tí ẹ̀ ń ṣe. Kò ní ìdìbò àṣẹṣẹ ń sọ mọ́. Kò ní ìpa ẹ̀ṣẹ̀ ń polongo. Ìpa ẹ̀ṣẹ̀ ń sọ wípé iṣẹ́ báyìí lẹ́ ń ṣe. Bí wọ́n ṣe gbọ́ òun yẹn, Adéorí la fi ń mọba ilẹ̀ kẹrùn la fi ń mọ̀jòyè.
bo se gbo ohun o e to ba pe gajanu ki ni o so pe o koja ohun ori nkan fere bo se gbo ori yen lati mo wi pe ise ti baba se lele e te fun wa ni kekere na nipa oro fuji bo ni oro fuji ga se je bi o se ye eyin mo ah alhamdulillah kadupe fọlọrun olorun ma ja sise onise gbogbo ise ta ba nse olorun ba ko ma ba fa baga si oro se fuji yi o wa lori wi pe to ba sise fuji yi mo ko sise fuji to nse yi ise ni ma mu lere nitori wi pe awon ni ta wa ba nbe won mu lere won de mu ni pe je ko mu be to because ba se ma gboju ba fuji pe on gbo fuji laye mi alaji ko ande ba risa ni mo ko laji sikro ni ba risa a ma wo enu joba na ti bere yi e ga bari je bi o je die lo bi teyin to pon teyin to pon be ni wallahi so mo bi laye se lawa ko wa se gbogbo ta le se laye yi ko si da mo ma toroju ko lo fa ba ka si se wa lo alubarika lo se koko alubarika lo se koko ti se fi si ti se ti o se fi sere ti se ti o de se lonu meji pelu yan ni Kosin ta mu dani yen ase ni be ni me ko fo ta mu dani yen is very important is ko ti o le fi sere be ni ti ba le to ko fuji bi tegbe mi bi se joko isi ti ba le to ko nu mi ma ndu pe ah olohun falbaka si temi na e to di action olohun ko tun gbe o na lati bi to ti so yen olohun ba yoro okun e nti wonu le ro dada ma pade bayi ya mo se ko ni ninu total record mi ti mi se koja yi ipe ise ko lowo sa ti ramo ni emi o toro ise anu olohun sohun sa ni emi toro ile wa nu lai sohun sa ni agba ore to lo ba so ro to ba pa ro aya ni o ti dari o ti dari omo leyin oloju mare ti tani ka ba so ro aya so to o ti ramo lo di ramo lo olohun ba ko jo o gba fun wa ba se fe ami ase ise fuji ise nla gidi ni ise nla gidi ni gbogbo ana lo mo temi to pe isa ibrahim o da bi top flow tech niye won wa lori eto pelu wa awon na kiyin wasiu yusuf won wa pelu won ni ka kiyin dada ayinketa oris won ni eje nikan to je pe eni respect bi eni ti o dara to ni fe awon eyan o gaju oluwa se isola won ni awon ki yin akan ni ade e ja tesi waju malo malola ise jo ta o ma bere aye se o da baba bo le yin gangan se bere ise yi fuji bo gangan ni en se bere alhamdulillah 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 bi lahamino bi se bere mo bere lati ma gbelu lo si primary so ko n pa mi taba ni eko ngba yen ni school ta ba pari examination ta ba pari exam ori ka ruku wa a ma se fo ta mo a ma fi se re titi ta ma fi gbo de to ka ni se oko mo ta pari exam ma respect examination ta se ka le gba result ka le a ma gbe lu lo ibe lati bere awon theater entertainment yen pa lu oko mo ma ko ri to to mo ni gbagbe bobo kan na wa n pe ni lupona gbara o wa jora emi ati yen lamaye o ma kori ngba mi emi alulu ngba mi emi a kori o wa lulu yen ni mo lo si okesun high school lo kesun ni lagos ala ni be ibi ti kini yen ti nwa fire mi ni yen die die emi na wa ku egbejo nigba yen ijo lo ba so yo ti pe gbogbo da so ibi da bi 1979 81 82 yes alhamdulillah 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 ko baba mi tin fura baba mi o gba iwe ni mo ko e iwe ni mo ni lo kini ko ma o ma fun mi lo lesson gba yen para ba lo fi ra lu ni pe ni lo lesson ba to ri baba mi o gba en ti mi so lekan ni to ra yen na so lekan ma to tun so ti pe adugbo wa ajina sira wa won ma nko fuji won ma nko bo lo join eni yen ni mo wa di second command se mo ko to ti wa la tele igba yen o ma gbo permit en to ba ran ti ri yak ni yak kon leko o ma gbo permit ni party be ni ta yen igba te ni yen ma mo pe mi mori ko o gbo permit lo we ni o wa mu lo en ti mi so o mu lo ki so
gbogbo tí a ṣe ní àbíṣẹ́mọ̀ bí láì bá ṣe rí ló ṣe máa sọ àwọn nípa tí wá ní àwọn ìṣàlẹ̀ ìdákẹ́ bá kí ní kan ti lọ sẹ́tù yẹn báwo ní mi ṣe ní ebí wọn náà ti ń kọ díẹ díẹ bí mi náà ṣe kọ níjọ yẹn nìyẹn tílẹ̀ fi mọ́ pẹ̀lú wa wọ pé yẹn ni pé wọn ló mú dà alhamdulilayi ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ bá ṣe bẹ̀rẹ̀ láti gbà yẹn nìyẹn. Bàbá ní káwọ́ dé mí ní méjì mẹ́ta mẹ́rin márùn-ún ó tó ọdún mélòó gan báyìí tí ẹ lè sọ wípé ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ó tó ọdún mélòó. Tí n bá ní bùtí ní Yoko go to 35 years now. 35 years. Yes. Ọgbọ̀n ọdún ó lé márùn-ún. Wàláì tí n bá ní yọ tí ní fífi. Òkú ọdún mẹ́ta ìsàlẹ̀ jò sáré fa. Wàláì. Rẹ́kọ̀dù tẹ́ ń gbọ́ yìí láti ọwọ́ King Wahid Dakani ni. Ṣóun ló ṣe ń sun. Ẹ̀rí bó ṣe gbóná fẹlifẹli. Bọ́rí bọ́ọ̀sì. Ṣóun ló ṣe ń sun. Kọ́dù ìmọ̀lá kìnìún ó darapọ̀ mọ́ yín. Fọlákẹ́mi Ọlọ́run ní Ṣọlá wọn ní Akinyin. Kẹ́mi Sọlá Àyọ̀ká Àdé Adé wọn ní Akinyin. Rifau Sifaus Rabi Ogun Timirin wọn ní Akinyin. Wàsíù Yusuf wọn ní Akinyin. Lagos Island lọ́hún. Anibari bọ́ọ̀sì. Ṣóun ló ṣe. Sunday Bami Gbadé. Kẹ́ni Ajíbọ́lá ó lòun wò yín láti ìlú China. Mo jábá fújì àbáṣẹ́dọ̀ tún bẹ̀lẹ̀. Ẹ̀yin tó kù tí náà máa tọ́. Tó Alhaji ẹ ti ṣe tó rẹ́kọ̀dù bíi mélòó. Tabaníkà wò. Alhamdulilayi. Bíi mélòó. Ilé tẹ́ ń gbọ́ lọ́wọ́ yìí. Ló jẹ́ kó jẹ́ mẹ́fà ìkejì ń bọ̀ lọ́nà báyìí lórí tó glory agbára lọ́hùn. Òun ló jẹ́ kó jẹ́ mẹ́fà. Ṣé ẹ lè rán wa létí àwọn táìtù ábọ́ọ̀mù yẹn àti. Mi ò bá ń dérí àgbé mo kọ́ ṣe mo ṣe advance for second mini yẹn. Advance. Advance mo kọ pé sábàdà sábodo sábàdà sábodo àìfowó ọmọ o sábàdà sábodo àìfowó ọmọ o tèmi bá lówó lè ní o tí bá lówó máa láyà tí bá láyà tí bá láyà tí bá láyà kó lóyún ni tó bá lóyún tó bá lóyún tó bá lóyún kó bímọ tó bá bímọ tó bá bímọ. Tó bá bímọ kàkójáde kàsọ́lórúkọ kó dọmọ Èkó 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 dára. Kọ́mọ ọmọ dance with me fuji is a food of love we are playing on. Orinbọ́ládé wá ìdí tí dóde o èyí wà o olólùfẹ́ mi o let us dance bó ṣe ní bẹ̀rẹ̀ ló wà jẹ́ ká jọjọ́. Bó ṣe nínú mọ́tò let for second yen advance. Advance. Mi ṣe confirmation. Confirmation. Yeah. Lórí ẹ̀ tí wọ́n lẹ́kọ̀ọ́. Mi ní ní kẹ́kọ́ nínú rẹ̀ mo torí àkókò wà tí wọ́n pé àrọ́jọ́ mú sọ lókun. Ẹ kàn máa dárúkọ rẹ̀ bí àwọn lè tó tún kù náà. Mo tẹ confirmation my way and do it. And do it. Mo ṣe wá dé ìlú yìí mo wá ṣe gratitude and total safety. Ni ẹ ṣe ní ìlú London àbí. Ní London lábẹ́ iléeṣẹ́ Toplotech Entertainment Toplotech Records. Àwọn kan ní ọmọlúwo ni King Wahid Akane. Wọ́n ní ọmọlúwo gangan ni. I'm coming from Kwara State. Ìfẹ́lódún local government. Kwara State. Amadu Asubolu ló ń pèlú wa. Ìsanlọ́dọ̀ yín. Asubolu. Amadu Asubolu. Àmọ́dù Àsùnbolú. Màá lówó màá lọ́la ní ṣojú ọ̀tá o màá gbélé ayé ṣe rere. Ní gbogbo àwọn rẹ́kọ̀dù tẹ́ ẹ sọ pé ẹ ṣe yìí King Wahid Akane. Gbogbo àwọn rẹ́kọ̀dù yìí èwo ni ẹ̀yin gangan jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ sí jù èwo gan lẹ nífẹ̀ẹ́ sí jù lọ. Olótú Ọlọ́run bá tó láyé tó lọ́run. Ọlọ́run ní ní ìfẹ́ ara ẹ̀ kò dẹ̀ ní ìṣe owó ẹ̀ kò sí fún ní gbogbo rẹ́kọ̀dù tí ṣe kò sí kí n láìkì mẹ́ kò sí ìtẹ́ láìkì mẹ́. Ẹ mọ̀ kò jẹ́ pé ṣẹ́rí kò sí bó ṣe lè ábùn láti lè ṣe nǹkan
Fawole Alao, one music is the food for love. One kin yin Bolaji Afolabi, one kin yin Kemi Sola Ayokade lati ilu Cairo, one in my uncle Igi Boribo. I wanna kin yin. Musba Olariwaju Odesile one unlimited 5G. One kin yin Giwa Aji Jola Anobi Okan Lomo. Awon ti yin won la won kin yin. Womex E Adex. Awon na ki won ni God bless you. I get out this one eyin ni awon reti ni bi wedding omo won ni on the 29. E ma je bo won polowo re. Ola won ja reti yin ni bi. Mustafa Kabir olowo lagba. Won ni lati ilu Texas la won tin wo wa. E se adupe ko ni baje fun yin baba. Oluwa seun Isola Bakare Samson. Won ni nibo lo tin ko Fuji ti won. Kini London ni won wa Bakare Samson. London la won wa. Igi boribo awon ni won pe be. Be ba ti jasi. Ise jota o awon ele aye ni Lagos Island ogba ilegun se ogba ilegun ni abi ogba ilegun ewo nbe do ogba ilegun ogba ilegun ibi ton bi mi sini yen ah awon ti kani ko tamo awon ti wa si wa ro ma so dun awon na nki yin nbe bo mi yen malola ise jota o ma ele aye ko to pa lo eto yi awon adojuko wo ni le ti dojuko awon kan to je adojuko olotu ka sha modupe fọlọrun no se yi tori awon ko si ati ko si isoro nbe ope ni ko ma en story wa ko si gbese ki o ba ma gbe to ba ma du to ba ma da ko si ki o ma ri ko se won ti ni ya kan a lo sere kan ni mo si ni fafolu ke ma dupe fọlọrun o ku bi tumo ti ma lo si irinse ni bayi won ko da wa la le ba ti en mo to gbe wa o ti lo lohun pada bo baba ka sha ma dupe ngba ta olopa ma de o gbo awa ta jo ko fuji awa na ko atapata o ba wa po oro yen de bi pe baba ka ma dupe fọlọrun baba ni ka ma ka ma ma fun mi ni etilips ma ko akun wa o ti ni ko fun mi ni etilips ma tun ko akun but gbogbo e na ki on dupe fọlọrun baba e ja dupe fọlọrun ope e ja ma ope lo yeru akoni osu so lo se so ora king wa ida kan ni ka lo sinu asa yoruba kile le so fun wa nipa asa yoruba kile le yan lo fun wa nipa asa wa asa yoruba nitori nkan ta fi gbe ta yoruba la pe ka gbe asa yoruba ga awa wo inu wi pe awon ti o n gbe asa yoruba laruge asa yoruba laruge awon to n gbe asa yoruba ga gege bi eyin olorin awon elere ori itage awon onise owo awon are egbe omo yoruba ni orisirisi ilu asegbeto ikale ki n wonu e na ki n para sodo ti yin na asa yoruba kile ri si asa wa ise wa ko se ti danu o asa wa ise wa ko se yokuro ni gbogbo n ta ba n se asa wa ise wa ko se ti kuro asa wa ise wa ko se yoku ko se yokuro o fe se igbeyawo asa wa ni o fe ko mo jade asa wa ni o fe se sile asa wa ni wa wo so asa wa wa de fila asa wa wa se ise wa wa tun ma sa wa lu asa wa ise wa ko se yo kuro alhamdulillah pe mo jomo yoruba o tun dupe fọlọrun pe mo tun ni asa ni dile ati ni ta ni mo gbo world wide laye asa wa o se yo kuro nisi la america ni ni ilu wa ta wa yi awon oyinbo gan won tin ko gangan bene won tin wo aso oke bene won tin wo adire wọ́n ti lọ ń kọ́ ifá mo ṣe ń pe ifá àwọn òyìnbó wọ́n ń kọ́ bó ṣe máa sọ ọ̀rọ̀ yorùbá bó ṣe máa pòwe gbogbo òyìnbó kan tó ní igi gangan má gùn mí lójú àṣàwà iṣẹ́ wa ògidì ni tí ò ṣe yọ kúrò ọlọ́run máa pàṣàwà rẹ káwa gan dẹ̀ máa parí fúnra wa
We should. Alhamdulillah. So far, Fanny had to send that up more. I'll lure it to you. My suit na some contract FM Lawa ni London ni be latin da gelu gelu tan ro bi owe ori eto omo ju lodumare ni ti a pe ni oro isiti ba se mo nse ni lojo mejo mejo ta mo nbi awon alejo wa sori eto ki sare yan na e sumo re fun fine ten dara to mo wa nigba akoko abala meta leto ipin si abala akoko ni orin ta ti mo nse awada ta ti mo ndara wa laraya a play ri osirisi a celebrate yo ni birthday ajo bara wa soro akira wa kaabo a pe oruko gbe en te da pa mo wa lori eto patapata abala keji na la wa e ti se abala asa wa ta ti mo ngbe alejo wa olorin fuji ni elere ori itage ni onisowo ni onise owo awon are egbe omo yoruba ni gbogbo kibi te ba wa a mo gbe wa sori eto yi abala keta to kain eto yi na la pe ni abala oro siti a lo be na lai pe yi Eda to mo lori eto e mo ti lo. Ko to ri pe Alaji kuro lori eto ni osan yi. E je ki gba won number kan Sategun boya e fe ni ibere kan abi ibere meji te fe be lowo Alaji. Boya e de fe e fe gboriyin fun won ni abi e fe ki won. E sha ni kan meji te fe ba won so. Awon na wa wo be ba je lolufe won na. Won la won fe fun eni ti o ba le ko ninu track won. Track won you know won ta ba ko te ba le ko die nbe won la won lebo ti won fe fun yin se ri pe di meji afun la afani e pe won wole e ki won be ba wa le ko ninu track won e ko wa si fun yin lebun awon na ni won ni awon fe fun yin ni ebun abi wo le ni mo so king la gba olohun eni ba ti ko track do se yin ko to tayin lohun to so title e to si ko to eh e to then +1 31 520 3534 98 7391 +44 20 35 19 7611 +44 20 35 19 7611 Eto ni lati ki ke ngwa yi dakan ni abi lati bere bere te ba fe bere lowo won e fe gboriyin fun won ni e fe yin won fun se ti won se won wa nbi lati ba yin soro fun iseju die ni Hello, the caller. Oruko ya ti bi te tin pe wa. E ka bo sori to ma, sala fi ale wa. E fe kiki ngwa ida kan ni. Awon na gbo yin. E se o ma mi mi. Igba ni mo ko yin pe abe pako ni ile wa wa, ile pako. Tati je gbadun o je suka aka ohun oju bari enu godo go e wa be be fun e se ro ma oju ori tin o ani a o te fi fofo ni e ni swampi ladu gbo se gogo swampi ni ko e ni o go fa
Thank you. Baju live. I want to doubt my lawyer to. Bonnie Kudrat. Kunle cranking, Geshi Adupe, a cover story to Ola Jumon Kea Dmola Brown, Geshi Adupe, Prophetess Dunio Logo, on the Pomoa. Roke Ola Dimeji JP, Eshe. Akim, Femi Adeni, Baju Baja, Oshere, producer Lawana, Eshe Wadupe, Seba for real. Kenny Suru Lady, Ariome Be, Ayurubani, Lu Mota, Kony, Kenny Suru Lady. In Lumota and Europe, Lord, what in Bawa. Akim Femi Adeni, one greetings to you. Oluka Yusuf, you are a god. Okay, I want to keep. But she let me King Waida can you wallina as you alluded to +44 20 35 19 7 6 1 1. +44 20 35 19 7 6 1 1. Lati Lu US +13 15 0 35 498 +13 15 0 35 498. Hello, a cabo, sorry to Alafia Lewa. E se won oruko ya ti bi te tin pe wa wole. E se won e ka bo sori eto. O tu ala won gan gbo yin clearly. Baba Japani. Baba. I see you, Baba. I see you. Abi, I see. Allah, Mama. Allah, Mama. Eja, we. I see you, Baba. I'm here. What's it look? Hello? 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 Eti Wale, sorry to. Yeah. My sweet FM, Lewa. Yeah, I got it. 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 Lati Chicago. Lati Japan. Ah, hello, oruko yin sir. Yeah, Sifau. Seba for real. Oh, shall I feel like what you're doing? Oh. Ibe na jina. O da e seun. Se gbo wa kitikiti nbe yen. Se gbo wa kitikiti lati Japan. O da e se adupe.
ibo ko ni fun yin o e se o dabo alaji lati Japan ni won tin ki yin wole alhamdulillah won se o won se o eto rosheteto ti won gbo kaakiri agbanla aye ni lati Australia lati Japan lati Manila lati China lohun won wa lori ola pelu wa to fi de Canada lohun oni eto ti wa fi yato si awon eto to ku te mo nwo kaakiri o gba won ton gbo kaakiri agbanla aye na la ma appreciate a take it time wa lati pe oruko won a ki won ko le mo wi pe awa na mo riri ti won duro won wo pelu wa adenike adenike awon na da po mo wa olori silipi Opin Nuga Oluwa Toyin Jackson Prophetess do ni ologun ese adupe eni lani tokuro da lo lori eto ah baba imoran wo le ni fun awon ti awon na nbo leyin to je pe awon na fe sise fuji abi tawon na wa lenu ise yi imoran wo le ni fun won ka awon na le goke agba ebi ti oru yin na te wa ere ni mo fe ere ni mo bere sugbon ke da to rere ate pa mo se to ba ti pa mo se ani fi omo la keji gege bo se to ati ibo se ye to ba ni fi omo la keji gege bo se to ati ibo se ye awa duli aye bo se fe gbogbo eda to ba fe sise fuji ko si meji se koko ni ko ni determination pe ise yi mo fe se yen la se ma gbadura pe o da ki ise nife ni ki won to nife ele ka so toro fun rawa olorun ko je ta ba se ko nife wa ti se wa ba ni olorun wa jo ko ro ise mi ise yen fun wa ko da ka na nife legiri olorun ma se wa lo nise olorun fi se pon wale abi se wa buwa imoran ko si mo na to lo titi ju wipe everybody lo mo wipe ise to ba nse se dana lori e o be ni se omo la keji e gege bo se to o se pe won ni ko ni fi omo la keji ju re lo but ni fi omo la keji e to ba ye to se dada won na dunu pelu e ko se ka ma jera lese abi ka ma sabu si ara wa ko si dada gba nbe olorun oba o anybody won lo lohun amu ehun weyin se olorun leyan ni baba olorun leyan o leyan be ni Olúwa kò fi ṣe ọwọ́ mi kò fi bí mi ẹ̀dá tó bá lè sọrú ẹ̀ inú oṣù tó wà ìkọlọ́mà kó gbà fún gbogbo wa. Àmì àṣẹdùmarè. Ẹ̀dá tó bá ń bọ̀ lẹ́yìn tó bá bẹ ti ṣe fújì kó mọ̀ níṣẹ́ kó dẹ̀ ṣe dáadáa kó dẹ̀ ní respect fẹ́ tó jùlọ. Oníkálukú ló mẹ́rin tó jura wọn lọ́nu iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ni. Bó ṣe rí ni ẹ̀ sá. Kó tó di pé mo release lórí ètò yìí, ẹ jẹ́ kí n sáré ju jingle kan sí. DJ Murphy Jingu ara àwọn tí wọ́n ṣe onígbọ̀wọ̀ fún ètò yìí. Irun bá kún lórí gẹ́rígẹ́rí là ń pè ẹni tó mojú ògún ló ń pa bìnírè tó bá jẹ́ ti kábánisè ètò ìnáwó lọ́nà tó bá ọ̀dẹ ìwòyí mu kí wẹ̀jẹwẹ̀ mú lọ nírọwọ́rọsẹ̀ ìyẹn event planner kábánidarí ayẹyẹ dẹ́ẹ̀rẹ́ pò sónú múnú ẹni dùn ìyẹn mc káṣètò sọ̀rọ̀ olówó ọjà lórí ẹ̀rọ agbagbe kárí ayé international broadcasting kágbé olórin àti òṣèré lárugẹ fún ìpolówó kárí ayé music and films promoter bóyá ọmọlójú production international limited ni ẹjẹ́ á lọ obis kò sí màgòmágó lọ́wọ́ tiwọn ẹ̀yin náà darapọ̀ mọ́ wọn lónìí ó dájú pé ẹ ò ní kábàámọ̀ láíláí fábàdà ẹ kàn sí wa lórí facebook youtube instagram at ọmọlójú olódùmarè tàbí kí ẹ pé international number wa +447440721923 tó bá dẹ̀ jẹ́ ní nàìjíríà nọ́mbà wa nìyí 08069131555 ọmọlójú production international limited obis ilé-iṣẹ́ tó fini lọ́kàn bá.
tirun ba kun lori geri geri la npe eni to muju ogun lo npa bi nire to ba je ti ka ba ni se eto inawo lona to pa ode iwoyi mu ki we je we mu lo ni roworo se iyen event planner ka ba ni dari ajeje de reposunu munu eni do iyen mc ka se eto soro oluwo oja lori ero agbagbe kari aye international broadcasting ka gbe olorin ati osere laruge fun ipolowo kari aye music and films promoter oya omoloju production international limited ni eje alo opil ko si magumago lowo ti won eyin na darapo mo won loni o daju pe e o ni kabamo highlight fabada e kan si wa lori Facebook YouTube Instagram at omoloju olodumare tabi ki e pe international number wa +447440721923 to ba de je ni Nigeria number wa ni 08069131555 omoloju production international limited OBIL ilu ise to fi ni lokan bale ko to di pe a lo si abala keta ninu eto yi tori pe eto si ntesi waju amo ma release kingwa hida kan ni nisin ti wo eto si ntesi waju mo ti lo e wa nkan fidile abala to keyin la nlo lori eto yi a gbadun ara wa be ibo ti gbadun sika a sira wa leti a so oro isiti abala ti a nlo yi na ni abala to je wipe ko se ma gbo ninu eto yi be yan ba gbo ti abala akoko gbo abala le jo wa yi be o ba gbo abala keta ko ti igbe to oro isiti to pe abala keta le ro eto isiti gogogogogo oro isiti gogogo ibe lo ti n waye e fidi le nkan tabi kajo tabi ka wa di fi nkan le so king wahid imona o le ni fun omo yoruba lapapo ni ti le toko Si mo wo po na fun wa oni ka kuno lo ti mo e je ka ni fi ara wa ise na lo se koko ta ba ni fi ara wa ilo si waju wa wa laarin ara wa ko se bi ko re ni kan to se dada ke ma ni je olode na ke ma le fe je lese kilo mo tolorun ko fun e ko si n ta fe fi ara wa se anu na lolorun ni ka se pelu ara wa anu be ti ma so fo lorun pe ko lo ma ko lo ba ko jo ko ma fi se diran mi Ọlọ́run ma fọ́ tamu. Ejewa edawa lohun se ta ba pe ngba mi se ejewa ni agbara lohun afi anu momo Ọlọ́run ba ko papa ogun ese edupe lowo ile ise my sweet fm ti won fun wa ni anfani lati gbe yin wa sori eto ati awon eyan gan ti won ti gba ti won tawon na fi akoko won ti won fun yin pe awon fe wo eto yi awon fe gbo nkan ti king wahid kan ni fe so e ki gugu won patapata edupe lo gbogbo eda to nse ati to nse dunu fomo la keji o si meji kan ni abolade afi ka saadua fun won ka won gan kun sa ni ile je ta wa ile je oni joro omo loju eledumare oni ku mi ase oni sa ijo bo se kere bo se mo dije ki mo fi ma oni ku Ọlọ́run to da wa ko ni ti wa ka oju to wo wa ko ni fo eti to npa wa ko ni di gugu wa pata ajo se wa oni baje o ajo se wa oni baje amen oloju eledumare ba ngberi ajo se wa oni baje o se so pe akan ni osun ohun lo se sun bojo ba fuji abasedo tun tele eyin to ku ti yin na ma to de e bo ni re jo ki e na je kire na je ti wa Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀.
egbon mi niyan you don't take oni fuji kan ti ma wo laye mi na niyan olorun ajo ko pe fun wa bi ase won pe je ba dupe fun won mi na dupe fun won e seun seun e se gan oka nla gboju esi kesi kiru mi oka oka olawale mo kiye oko yibo biju bani o ma fi mi gboju iko bata idada Friday election ashamu bebe to yo seun eto ra shi ti shi nte si waju adebi ta nwi iyo ba bo wa ni adebi ise ma se adebi eyin ma ko ona ni won pe ni baba ole kini mo mu wale kini mo fe fi si wa leti patapata te darapo mo mi lori eto abala ta de na la pe ni abala oro shiti kati mo fe para wa so loni a kini mo fe ka jo fi yera wa loni awon nkan wo ni mo fe ka gbe yewo ko to di pe a lo lori etoto ni awon nkan die die na ni mo fe yan na fun wa kini awon nkan da awon nkan to je pe ki je keyan de bi ase yori awon nkan to je pe awa gan funra wa ta ma fi se excuse ta ba rin na si bi ase yori oro se ti leto eto loro se ti e mo bi se abala ta wa yi olorun oba mi idua na lo ma nfun wa se olorun oba mi idua lo ma nfi oro si wa lenu ta fi ma nso awon nkan wo ohun lo fa to je pe o ma nfa idiwo fun wa to je pe a ki fi le de bi aseyori awon nkan wo ni eda gangan ma fi se excuse to je wipe won ki fi le de bi aseyori kini ohun akoko ohun na ni pe awon gangan so fun won pe emi gangan mi o dara to wale mi gangan mi o dara to emi gangan o dara to ni pe ko dara re loju lati se nkan to fe se elomi a dawo le nkan ko fe se amo ngba to gangan o dara re loju a lo gangan ko dara to lati se nkan to fe se bo ba bere nkan na bo ba dawo le bo ba di pe o fe lase yori igba na ni o dara re kule tabi ijakule o waye fun amoyi opolopo awon eyan lo je wipe won smart to o won ni ebun to o ni o kadara won o dabi ti e won ti le ni experience to o ni gan amo won gbiyanju won dawo le nkan at the end of the day awon na sori re ni pari oro won sori re kini nkan ti mo nso
mo yanana na awon kan to je wi pe ki je keyan soriire ki je keyan le de bi aseyori awon kan ti eda ma nlo gege bi nkan to je awawi e ta won le bo pe ni excuse opolopo lawon o lakoko won lawon o lakoko ko sa koko fun won lati se nkan awon nkan to ye ko ojo ko ti to se ko se research le lori ko wo bo se lo ko wo bi eni to se nkan se se ko wo bi wo gogo fun rare bo se le se ti o fi dowo tabi ti o fi dollar wa ni wo lakoko ije mo wi pe beyan o ba sorire laye ki lakoko akoko ke to amo ninu akoko ti ki to ibe na lati ma nwa nkan ti won pe ni akoko na lati sorire ibe na ni a ti wa jade wa paro pe o lakoko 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 ninu akoko ti o to ina ni a ti wa nkan ti won pe ni akoko ibe na ni a ti wa jade mi o lakoko tawon yan ma npariwo o wa lara nkan to je pe o ma diwo oriire eni ki je keyan de bi ibi aseyori eni o wa lara nkan ti awon yan ma fin se excuse e ti won pe ni awawi lati de bi aseyori elomiya lohun olowo ani ko si owo lati se nkan to hun fe se bo ba wa joko pe olowo lati se nkan to fe se igba wo lo fe lowo igba lo fe duro dowo hun da owo ki dede wa yanyan na mo owo na lekokan be ya ba se so owo lowo le mo wa ni amo bo ba ti se so owo o le dada ki won fun are ko wowo ebo to gbera lati lo won tan wa si lo wa owo na wa kakiri awa na ta gbera ta lulu oba na owo na la wa na wa kakiri opolopo igba lo je wipe a ko nilo owo gan lati sorire laye opolopo lo je wipe a ko nilo owo lati debi aseyori kini nkan to ye ko ni owo na ni pe afojusun o ye ko ni afojusun ati pe ko ni ala nkan to fe se lojo waju nkan to fe da bo ba se kalabasi ki nkan to fe se oun ni o so odo lola ti o so odo loro ti o so odo lowo igba mi ro opolo to ba mu jade lori re o le so odo lowo idea to ba mu jade lori re o le so odo lola o le so odo lowo ki se gbogbo nkan lo ye ko duro de ko pe ko wa owo ko to di wipe o se awon mi a tun ma so lara awon awawi ti a n pe ni excuse ti ki je keyan debi ibi ola laye ti ki je keyan debi aseyori oun ni wipe won a ni pe awon o mo awon eyan to to awon o mo awon eyan to wa nipo nina awon eyan o mo awon to wa nipo won o mo awon eyan to to bo lo se mo awon eyan to to iwo fura re gan fura re o ye ko ko change orufe eyan to je gan sawari ara re omo oru eyan ti wo gangan je funra ara re oru eyan ti wo gangan ba je funra ara re ohun lo fi mo oru eyan ti wo gangan ti o ba to mo oru eyan to ba wu gangan ki wo mo funra re awon eyan to so wi pa awon gangan je the right people gan fun o iwo gangan funra re to ara re si ipo na wo iwa re wo isesi re wa ni aso nla leyan nla egbo se looto ni iwo na gbiyanju ko se bi ti eni to fe da gagagaga ohun ni se anipe nigba kan beyan kan ba fe lo gba contract wa ni o di dandan wa ni ko ni moto nla wa ni ko lo nilo wipe bi won ba ri won le gbe contract le lowo ko se en to fe gbe contract fun o to se ko se en to fe gbe contract fun arun pa na olorun ba bejo ko mo se wa lo to se ko mo se wa larun pa iwo gangan funra re dress flamboyant like wo lawon ile ko se pe ki won ri o tun won ni ha oru awon eyan to ye ka won ba to le leyi elomi aso ngba mi wa ni ko ti ta koko ko ti ta koko ki sa koko to ye ki awon se nkan lele a mo diwo ona lati debi aseyori eni lati wipe asiko to to a mo jade ninu asiko ti o to asiko to to a mo jade ninu asiko ti o to nkan ti mo fe ko mo ni e gbogbo asiko ko sasiko ti o to o di be lori bi iwo gan fun ara bo ba se kadara nkan to fe se abi bo ba se karama siki nkan to fe se o di be lori value ti won gan attach mo nkan to fe se bi nkan na se se pataki pe se koko loju re
lóòótọ́ kò rọrùn kò rọrùn ariwo táwọn kan máa ń pariwo káàkiri ni wọn ní kì í ṣe nǹkan tó rọrùn láti wípé ó débi ipò gíga ó débi àṣeyọrí láyé ayé gan fúnra rẹ gan ò rọrùn ẹ wo bí ó lẹ ṣe mọ bí lẹ ṣe ń ṣu ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé kò síbi tó rọrùn kò sí nǹkan tó rọrùn ìgbà mìíràn ayé kì í fúnyàn ní nǹkan téèyàn bá fẹ́ èèyàn fúnra rẹ̀ ló ní láti gbìyànjú kóun gangan wá nǹkan tóun fẹ́ nínú ayé gan fúnra rẹ̀. ẹlòmíì ò káràmásìkì ẹlòmíì ò gbìyànjú rárá a ní kòyísí náà ló ń bá káàkiri ṣe báwọn èèyàn wà lamẹ́ríkà kòyísí náà wọ́n méèkì owó àwọn èèyàn wà ní uk kòyísí wọ́n méèkì owó àwọn èèyàn wà nílùú oríṣiríṣi ìlú kòyísí wọ́n méèkì owó nílùú europe kòyísí wọ́n méèkì owó. ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa ń dí àṣeyọrí oní ẹni lọ́wọ́ lélẹ̀ òun ni ọ̀pọ̀lọpọ̀ sì máa ń lò gẹ́gẹ́ bí wọ́n máa ń pè ní excuse wà lóun ló fà táwọn ò tí ṣiṣẹ́ nǹkan tó yẹ káwọn ṣe wọn mọ̀ pé àkókò ń lọ ọjọ́ ń lọ ṣe èyí tó ṣe ọ̀rẹ́ mi ọjọ́ ń lọ. ẹlòmíì ga tẹ̀ lóun ò dìsáàbò oríire ẹgbọ́n ṣèyàn kì í dìsáàbò oríire a ní ṣèbí a ló láwọn tó tọ́ sí a ní òun ò dìsáàbò ẹ̀ ń tọ́ a ní kíni. wọ́n gbàgbé pé oríire kì í ṣe ti àwọn tó dìsáàbò ẹ̀ nìkan àwọn tó ṣiṣẹ́ takuntakun láti ṣoríire lóríire wà fún kì í ṣe àwọn tó dìsáàbò ẹ̀ nìkan o ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ tó dìsáàbò oríire àwọn kan wà tó wọn ọmọ bí wá bí àwọn ó ṣe ṣiṣẹ́ débẹ̀ òun láti kọ́kọ́ mọ iyì nǹkan tí wọ́n gan ṣe fúnra rẹ̀ kí ló ń da dúró ọ̀rẹ́ mi oríire kì í ṣe ti àwọn tí wọ́n bá dúró sójú kan ọmọ ìjà káàkiri òun ló fi rí àwọn fẹ́ tó fẹ́ jákòpọ̀ tìrèdì ni wọ́n lọ́ bá ṣe léèléèdè wá ṣe kan lọ́la wá ṣe kan lọ́tọ̀ọ́ ọ̀nà àdíṣòrè làwọn náà wá káàkiri. bẹ́ẹ̀ bọ̀ bá nílọsíwájú láyé tó ò ṣoríire láyé tó rí pé ojú kan ló wà bí adágún omi kọ́lọ́ má jà wà lójú kan bí adágún omi ìwọ kankan fúnra ara rẹ yẹ ìbáṣepọ̀ láàrin òbí rẹ yẹ ìbáṣepọ̀ láàrin aya rẹ tàbí nínú ẹbí gangan ìwọ gangan yẹ wò fúnra rẹ kò wò pé kí ló ṣẹlẹ̀ wo bí ìwọ gangan fúnra rẹ bó ṣe ń tọ́ wọn ronú ẹ̀tọ́ tó ní sí wọn bóyá ò tọ́jú wọn dáadáa lọ́fàá ìtọ́jú òbí a máa mórire lọ́wọ́ ńgbà míì ẹ wo eléyìí di ọjọ́ míì ọjọ́ rí ẹjẹ́ ń jánu bẹ́ẹ̀ nítorí àkókò wa ti lọ. ẹnjú eléyìí ọmọ lójú lódùmarè kí n fi pààrọ̀. àṣeyọrí kì í ṣe nǹkan tó easy nílé ayé kéèyàn tó débi ipò gíga ojú rí ká tó débi tá a wà yìí ojú rí mẹ́lòmí bá kó tàn ilé ayé rẹ̀ sílẹ̀ bó bá bẹ̀rẹ̀ sí ń rò bí ìgbẹ́ kọ́ mọ́ tàn níbi tó ti ń bọ̀ ibi tó bá a dé àti ibi tó ń lọ. ohun ojú rí láyé ẹni ò lè sọ crying on the streets automobiles are making noise the land is growing mo so mo lekan mo ni ati sori re eda gan gba mi o wa lowo obi re ise to obi mu lowo amo ni ka toju obi wa adura obi se pataki lori omo bo ba sadura fun wa lojojumo lore kore e ri pe ona oluwa e o mo lagaraga ìtọ́jú òbí ṣe pàtàkì wà ní ẹsẹ̀ ìdí owó sóbi yín ẹ̀bẹ̀rẹ̀ sí ń rájú ẹ̀bẹ̀rẹ̀ sí ń rá ẹgbàá nígbà òun ṣọ lọ́kọ̀ yín wá sílẹ̀ ayé tó gbé yín dèlú òyìnbó ni tẹ̀ dé bí wọ́n bá bí yín ṣẹlẹ̀ dèlú òyìnbó ni
e wa so wa lohun osorire bo ni o se sorire. Daddy told me all the stories of my brave ancestors, said looking to my high son, you were born to be great. So in the twilight I went home behind my father with a hope. Elomi a so lohun osorire nigba ton ati yawo re jo ngbele ti won le finu ara won bo ni o se sorire. Oto lero to wa nu yawo oto lero to wa nu oko. Awa ni nkan oyisi ko rorun. Eyin o mo pe spirit oko ati yawo bo ba papo ngba mi a ma mori re wa. E wo oro nbe nu mi giri. Amo ko sakoko bo wakati meji ti fe pe. Eje nja nu be mo loju iya wi loju a pada wa di tan lola. O to ri pe mo lo na je sare ju eleyi. Onda, please okay. Ni ka se faji ele na die e sa ro toro se ti leto ba se ma nse ni e ajo le ti gbo se ro peter si gbe yin ai sa ke so ya o sugar mommy sugar daddy o ya o ja na sa go si ayajo ojo e ni june 12 ni. O da bi holiday wa Nigeria bi. Eyin na ri bo se nlo bo se nsin. Bo be je fara balẹ lori eto pelu mi e se mo dupe. Ojiji majigbo omo odofe. Ori yin. Ibile radio ti wa nti wa. Princess Folake Olatunde Ajibola Monique Njele si ni ka fi ma rock o mo rock Asuaju Alhaji Ramon la wa. Oya ise ise wo lu yen ba mi ise e kakiri. To gba yen lolufe wa patapata ise ise wo lu wa. E ba mi ise ise wo lu. Ye ba ru ma kan to lola. Be ba kan gbadun eto be ba ise e. Kalomi na ka won na ti e le ri. Kalomi na ka won na ti e le ri bo. Irole npa Yoruba o Hausa o Igbo o Omo Nigeria la pa ko won dijo wa Olamide Abiola oke Yoruba o Hausa o Igbo o Omo Nigeria la pa ko won dijo wa ka se ra wa ni sokan ka se ra wa losusu owo o na le lo wa file ni tesi waju o ngo la wa gangan fun ra wa ta file ni tesi waju ka se ra wa losusu owo ka se ra wa lokan de hala ba wa de make a mebo de shi no lo mo ro shi no lo sa shi no tu tu sa shi no tu drown na woman rapper e te ba wa se aye se o ba tun ro tesi go re wait for your time wait for your time. Ẹ mọ̀ pé tán báyìí tàn báyìí nílé ayé. Àsìkò ní kálukú yàtọ̀ sí ara. Kádàrá àtáyé yàtọ̀ sí ti kẹ́hìndé. Kádàrá kẹ́hìndé yàtọ̀ sí ti táyé. Má ṣẹ́jú sí mi nílé agbódò ìjọ mi tí ló wákàtí mi pé. Ìbò ọmọ Nàìjíríà lápá pọ̀ wọ́n jíjọ. Tírí ta ti lábẹ́rẹ́ ìtọ̀. Ṣẹ̀ṣẹ̀ o Yorùbá o Hausa o Igbo o ọmọ Nàìjíríà lápá pọ̀ wọ́n jíjọ wa. Ìfẹ́ tẹni sí Ṣínà Peter tó fi ṣe o. Ìfẹ́ tẹni sí ọmọ lójú lódùmá rẹ̀ tó fi ń ṣe rere. Kọ́lọ́ba mi dùn àkọ́wọ́n pa náà ìfẹ́ náà. Kọ́lọ́ba mi dùn àyò nífẹ̀ẹ́ yín náà. Tọmọtọmọ tayatayá tọkọtọkọ tilétilé tẹbítà.
money at your own. I'm going to go. I'm going to go. MC I'm a Bobby Brown. He say he joy he loa tori ni she wo. Won't be she unrere. MC I'm a Bobby Brown. He say he joy he loa tori ni she wo. She no pita kuko. Abiwa wo. Kuko. Takonani. Egba biote eje kama. Oya egba biote. Dance yo mekuna dance yo. Mekuna dance yo. Mekuna dance yo. I begin the decking by a journey. I know the question, no. But she might say, and dance, you know. Hey, what are you doing? Oh, no, they be at you. I want to. Ah, don't you almost look at the dance, you know? It has a little to look, Nicola Bamilla. Go people, because I want to go for one call, Jenny. Won't pal ever give you my dear Jenny. Oh, Lori, silly pee, silly pee. I want to know you. Children, children, they dance, you know. Dance, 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 dance. I don't want to motive you, I don't come here. I say, brother, I'm going to pray. A lot is pain. Pastor, no, this is alone. Oh, she means the barabaji, barabaji, barabaji. Oh, she means the bolobodi, bolobodi. Areluwani. Areluwa. Areluwa. Ebo ko Oluwa latorun bare. Ti ko ba se niyan, a ti se reju. E ku rere ikuku. E wo mo ko bag mi die die, je npele ke fi ma rando. Dije mo fi, mo fe mo lo le, ile npe mi. If you know the money, hide your face. You can call his phone doctor. Omo ya teacher. What's the bad penalty you're throwing? Ko sara ta le da mo tun gbe lesi fun yin ni o si se ara lo wa lowo wa my 7.5 fm ni London la wa wala ko si le se radio to le da wa ni lu London ta wa number 1 Facebook omo loju lodumare ti ko ti pe 5000 e le follow page bi e like page mi omo loju productions international page mi ni e like e lo wa lori YouTube no omo loju productions international lori YouTube awa nbe lori Instagram omo loju productions international na ni e ri wa nbe
e le add mi lori Facebook keji omo loju o Olodumare omo loju o Olodumare keep your money I keep your own ya gbele soke na ke fi mo dagbere feyin temi pe mo tun tin lo na yoko to di ojo mejo lagbara Olorun oba mi Edua ora shiti to ojo mejo pe lase Olorun DJ Murphy, lolo boti mi ni ya godu lohun ese mo dupe. Unesa Messi. Amojo ero mi. Gbogbo nte da pa mo nta jo seto loni patapata ni mo ki. Ana ujwe ine aso lo. E pade mi lola. Never. Ojo Wednesday itan ta nba lo na, e mo gbagbe. Unesa Messi. Agbo fi kogbon itan, the story of my life. All of that day so. Agogo meje ni UK time. E ri ni wall mi. Forever, never. E fe polowo oja lori eto ni. Ire a. E fe pe wa ka wa se MC ni ka wa dari ayeye. Eye inbox bi. E sa fun mi message ninu inbox. E mo ma gbe ile Oluwa. Titi lala ya bi. Ire a da yin lo. Ale ba yin polowo oja ni my sweet FM. Ni ojo aye. A da yin lo. Anywhere te ba wa ide owo da le dara po yin lati ba yin dari ayeye MC. Titi lala. I download the application My Sweet FM. Ke le gbo wa lori radio now. Apple le ni Android le nlo ni. Ike te ba nlo e sha download the application My Sweet FM eri. Ire ati anu ni yo tele mi. Yo ku dojo mejo lagba Olorun ba mi Edua. O dabo. Emi yo ma gbe ile Oluwa. Titi lala ya mi. All the days of my life, and I will dwell in the house of the Lord.